nílé Ifẹ̀, Muideen fi oògùn oorun sínú oúnjẹ fáwọn ọmọbìnrin mẹ́rin ìlú Kano ni wọ́n ti lajú. ọmọkùnrin kan, Muideen Adébísí, yóò rojọ́ ẹnu rẹ̀ yóò fẹ́rẹ̀ bó lágọ̀ọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà báyìí lórí ìwà láabi kan tí wọ́n fẹ̀sùn kàn án pé ó hù tí wọ́n sì torí ẹ̀ mú un. ẹ̀sùn pé ó fẹ́ lọ́ọ́ fi àwọn ọ̀dọ́mọbìnrin mẹ́rin kan ṣòwò ẹrú lórílẹ̀‐èdè Libya ni wọ́n fi kàn án. níṣe ló sì fi oògùn oorun sínú oúnjẹ fáwọn mẹ́rin ọ̀hún ni wọ́n bá sùn lọ fọnfọn. wọn kò sì mọ ohunkóhun tí wọ́n fi bá ara wọn nílùú Kano nípínlẹ̀ Kano. ayẹyẹ ọjọ́òbí ni Muideen sọ fún àwọn ọmọbìnrin náà pé òun ń ṣe nínú ilé rẹ̀ nílùú Ilé Ifẹ̀ tó sì ní kí àwọn ọmọ náà wá bá òun ṣàjọyọ̀. nígbà tí wọ́n débẹ̀, ó gbé oúnjẹ àti nǹkan mímu fún wọn láì mọ̀ pé ó ti fi oògùn oorun sínú ẹ̀. Aláròyé gbọ́ pé níbì kan nílùú Kano ní iye àwọn ọmọ náà tó ṣí tí wọ́n sì lajú sáyé. lásìkò yìí ni wọ́n rí i pé àwọn kan ti ń ṣètò bí wọn yóò ṣe gba ìwé ìrìnnà sí orílẹ̀-èdè Libya fún wọn. alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá ṣàlàyé pé nígbà tí iye àwọn ọmọ náà ṣí ni 3 nínú wọn sá lọ tí wọ́n sì lọ́ọ́ fi ohun tó ṣẹlẹ̀ sí wọn tó àwọn òbí wọn létí lórí fóònù. ó ní báwọn ọlọ́pàá ṣe gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láì fi falẹ̀. 3 nínú àwọn ọ̀dọ́bìnrin náà sì ti wà lọ́dọ̀ àwọn òbí wọn nígbà tí wọn kò tí ì mọ bí ẹnì kẹrin wọn ṣe rìn. lásìkò táwọn ọlọ́pàá ń fi ọ̀rọ̀ wá Muideen lẹ́nu wò ló sọ pé òun ò fipá mú àwọn ọmọ náà o. ṣe ni wọ́n fínúfíndọ̀ sọ pé àwọn fẹ́ lọ sórílẹ̀-èdè Libya láti lọ ṣiṣẹ́ ń bẹ̀. Muideen ní òun ní ẹ̀gbọ́n kan lórílẹ̀-èdè náà tó ní àǹfààní iṣẹ́ wà fún àwọn obìnrin tóun bá rí àti pé ẹni yẹn ló sọ pé kóun kó àwọn ọmọ náà lọ sọ́dọ̀ ẹnìkan nílùú Kano láti lè bá wọn ṣètò ìrìn àjò náà. ó ní kódà àìmọye àwọn ọmọbìnrin làwọn bá nínú ilé náà nígbà táwọn dé ìlú Kano tó sì jẹ́ pé ètò ìrìn àjò sí Libya yìí náà ni wọ́n ń bá gbogbo wọn ṣe lọ́wọ́. àmọ́ ṣá o, Ọ̀pálọ́lá sọ pé Muideen yóò fojú balẹ̀-ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ ẹ̀. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.